Kò má sáwìjàre kankan mọ́ o, àánú ni. Kò má sáwìjàre kankan mọ́ o, àánú ni o. Ọ̀rẹ́ mi tí a jókòó, kò má sáwìjàre kankan mọ́ o, àánú ni. Ó ní kò sí ìdálẹ́bi fún àwọn tó wà nínú Kristi, àwọn tí kò ní nípa tara, ṣùgbọ́n bí kò ṣe nípa ti ẹ̀mí. Jésù ni ó dá wa láre níbi tí ọ̀tá èṣù ayé tó ti ń dá wa lẹ́bi. Kò má sáwìjàre kankan mọ́ o, àánú ni o. Àbí kí ló rò pé mú káwọ́ December? Àánú ni. Àwọn kan wà tó màdúrà gbàjù wa lọ tán ti lọ. Àánú ló gbé mi àti ẹrú, àánú ló gbé mi ró, àánú ló gbé mi sí, àánú ló gbé mi lókè ọ̀tá gbogbo, àánú ló mú mi rẹ̀yìn odi o, àánú ló ṣàánú mi, àánú ló ṣàánú mi o. Kò má sáwìjàre kankan mọ́ o, àánú ni o. Kò má sáwìjàre kankan mọ́ o, àánú ni o. Bàbá ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Olúwa ẹ ṣé fún ìtọ́jú rẹ lórí mi, lórí gbogbo àwọn tó tàn mọ́ mi, àwọn olólùfẹ́ mi àtàwọn olùgbọ́ mi tó ń wò mí lójoojúmọ́. Wọ́n pa wá mọ̀, ń tọ́jú wa, ń pèsè fún wa. Kí la lè fi sọ fún ẹ? Bàbá ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Jésù ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Kí ni ìbá ti sọ̀rọ̀ ayé mi sí? Wọn bá ti pa mí dànù. Olúwa ló ń jà fún mi. Akọni lójú ìjà fún ara ẹ̀. Ìbá má ṣe pé mo ní Jésù lolúwa o. Ogun ayé ìbá borí mi. Bàbá mi mọ́ ẹ ṣé. Oore rẹ láyé mi o. Oore rẹ ní ilé mi. Nínú iṣẹ́ mi, nínú ẹbí mi. Oore rẹ lórí gbogbo ìkóríta ayé mi. Èmi ò ní gbàgbé rẹ. Ẹ má ṣe o bàbá. Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò, mi ò ṣàbára mo rè jẹ o. Tí bá sọ pé Ọlọ́run ò ṣètò, tí bá sọ pé Ọlọ́run ò ṣètò, abára lóore jẹ ni mo jẹ. Èèyàn kan lòun ò ní bàtà, ó wá rẹ̀ ní tí ò lẹ́sẹ̀, ó bá ń dúpẹ́. Alápàdúpẹ́ lọ́lọ́run tó bá ti kú, ta ló fẹ́, ọlọ́pàá ló fẹ́ pèsè. Tí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Ọlọ́run dá ẹlẹ́jọ́ olóò àpíìlì ta ní lọ́yẹ̀. Alápàdúpẹ́ ni Ọlọ́run ni ò jẹ́ kémi àti ẹ kú. Tó bá pa wá kò sí nǹkan tó ti ayé kọ̀ntínú. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà, torí pé mo á yìn ọ́ o bàbá. Bàbá oore rẹ má pọ̀ bàbá. Mélòó ni ń sọ bàbá? Ṣóre jíjẹ ni, tí mímu, wíwọ̀ nínú lílò, ìjáde ìwọlé, ààbò tó dájú, ààbò tó péré. Lójú oorun, lójú àlá tó ṣe ń jà fún mi. Nígbà tí ọ̀tá débi kíkó mi, bẹ́ẹ̀lì ní ẹ̀mí Ọlọ́run gbé ọ̀pá ago dìde sí wọn. Ọlọ́run ni ajagun lójú ìjà fún èmi àti ẹ̀. Bàbá oore rẹ má pọ̀ bàbá. Mélòó la ó sọ bàbá? Oore rẹ má pọ̀ yé o. Mélòó la ó wí? Ènìyàn ìbá máa yọ Olúwa. Onísàmì ni ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni a mú wá o bàbá. Ènìyàn ìbá máa yin Olúwa nítorí oore rẹ̀. Ọba tó panilálẹ̀ tó ń jìnnì ló dún mọ́mọ́. Ọ̀dá nìkan ṣèjọba. Ọba tó ń gbénú òkun yìí gbọ́. Ọba tí gbogbo ayé fara tì, tí ó fara tó ń kó. A lè ṣe lè wí, a lè wí lè ṣe, a wí má yẹ wọ́n ọba ìyanu. Òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. A sọ̀rọ̀ má yẹ, a sọ̀rọ̀ má tà sé. Gbẹnigbẹni lọ́jọ́ ogúnlé. Gbanigbani nínú ìdààmú ayé. Ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ fi ayé. Ènìyàn bá máa yin Olúwa nítorí oore rẹ̀ o. Ènìyàn ìbá máa yin Olúwa. Wọ́n rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni a mú wá o bàbá. Ọlá lẹ̀wọ̀ láṣọ Olúwa. Ògo láṣọ ìlékè o. Ìgbìlẹ̀gùn lẹ́ṣin o. Àwa márìdì Elédùmarè. Ọlá ló wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè. Bíbélì jẹ́ kó yé wa pé ó ń gbé nínú ìyìn àwọn èèyàn mímọ́. Ìyìn la máa fi fún.
mo rólúwa tó jókòó ní ibi gíga láàrin àwọn kérúbù. Mo rólúwa ṣé wọn náà rí tó jókòó ní ibi gíga, aṣọ ìgúnwà rẹ̀ òkúnnù tẹ́ḿpìlì o. Mo rólúwa tó jókòó níbi gíga. Ẹ wo ọba ògo yìí, ẹ wo lórí ìtẹ́ ògo rẹ̀ o. Ẹ wo ọba ògo, ẹ wo ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa yóò máa yìn ọ́, àwa yóò máa yìn ọ́, Ọlọ́run àgbàlagbà. Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀ o. Bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé Olúwa, ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá fòrèrè láyé wa o bàbá, bàbá o. Ẹ ṣé o bàbá, ẹ ṣé Olúwa, ẹ ṣé o bàbá. Màjò. Àwa dúpẹ́ o bàbá, olùfẹ́ ọkàn mi. Máa kọrin, máa gbé ọ̀gá fòrèrè láyé mi o Olúwa. Máa kọrin, máa gbé ọ̀gá lójoojúmọ́, máa kọrin yìí sí ọ Olúwa. Máa kọrin, máa gbé ọ̀gá olùfẹ́ ọkàn mi o. Máa kọrin, máa gbé ọ̀gá torí pé ìwọ lálẹ́ ní ilé ṣe. Máa kọrin, máa gbé ọ̀gá alẹ́ ṣe léwi o. Máa kọrin, máa gbé ọ̀gá olùfẹ́ ọkàn mi. Máa kọrin, máa gbé ọ̀gá o olùfẹ́ ọkàn mi o. Máa kọrin, máa gbé ọ̀gá. Ọpẹ́ ló yẹ bàbá olóore, ìyìn ògo yẹ Ọlọ́run wa, Hòsánà yẹ. Ẹ ṣé o bàbá, Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ó dára. From January till now, ó dá wá sí o. Olúwa dára, ó dára, Olúwa dára, ó dára lórí ayé wa, ó dára lórí ilé wa o, ó dára lórí ẹbí ará gbogbo, ó dára. Olúwa dára, Olúwa dára, Olúwa dára o, ó dára. Olúwa dára, ó dára, Olúwa dára, ó dára. Bó ṣe jà fún mi èmi ò mọ̀, ìmọ̀lára rẹ̀ ṣáà ni mò ń rí. Ọba tó ń jà fún mi ní kankan o, èyí ògo ni forúkọ rẹ̀. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá ti kẹ́rù mi sígbọ́. Owó ló gbà fún wa. Ọpẹ́lọpẹ́ rẹ̀ àtọ́ ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ Jésù o pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ Jésù o pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọlọ́run mi, èmi máa sọ pé ẹ ṣé o. Ẹlẹ́dàá mi, mo máa sọ pé ẹ ṣé o. Ìbá mo ṣe tirẹ̀ tó ti mí lẹ́yìn. Ogun ayé ìbá ti borí mi o. Mo ronú jinlẹ̀, mo máa sọ pé ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Mo bá pẹ́ wá fún gbogbo rẹ̀ inú ayé mi. Mo dúpẹ́ pé ẹni dáwọ́ orin náà dúró. Ẹ tún máa ṣe àrà ọ̀tọ̀ nínú ayé mi àti nínú ayé gbogbo ọkàn tó mọ orin Olúwa, tó ń gbọ́ mi, tó ń wò mí ní àgbáyé. Kí ọdún yìí tó parí, Olúwa tẹ́wọ́ gbọ́pẹ́ wa lórúkọ Jésù. Àmín.